ki nonsense gba yoruba lenu e olohun to momo da isile yoruba o mo reason to fi da isibe ijile lolohun fun ara e God is mystery. He will not become a mystery. Le atete ko se ni oro wa Olorun si ni oro na ko so nka da ti o ki se oro la fi da so mama ji la aro ko wa pade ebo lenu ona yara e keru ma wa ba e won fe fi ko elaya je ni ko si nkan kan be to ba be yin be alaye gba bread si nitori pe kini afun ani oruko kan so ti gbogbo oruko lo bi pe ni oruko Jesu ki gbogbo eku ko ma wole e bogan ko rin danu